Sallu ala Nabil Karim. Nínú ìpọ́njú mi. Mo ń bọ̀. Okay. Jacob náà wá dúró báyìí. Ó ní yé àṣì Ọlọ́run la jọ ń gbá boxing èmi láyé mi ìwé àti ẹ. Kí ni Jacob wá sọ? Ó sì pe bẹ̀ ní Peniel. Jacob ní ẹ wo bíi láti èní lọ a máa pe ibí ní Peniel. Ó wí pé. Ó sọ wípé. Nítorí èmi ti bá Ọlọ́run jà. Èmi Jacob o èmi ti bá Ọlọ́run jà. A sì dá ẹ̀mí mi sí. Nǹkan kan ò sì ṣe mí. Mo sì borí. Mo sì borí. Mo ti na Ọlọ́run mo yí mọ́lẹ̀. Nǹkan kan ò sì ṣe mí. Can you see? Nínú ìwé tá a pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìpọ́njú mi. Mo kí n kú oríire o nínú ìpọ́njú mi. Èmi ké pe Olúwa. Ọ̀kan tún leléyìí o. Dáfídì ó ní èmi ké pe Olúwa. Igbe mi sì wọ etí rẹ̀ lọ. Igbe mi wá wọ inú etí Ọlọ́run lọ. Ilẹ̀ ọ̀run sì wárìrì. Nítorí ó ń bínú. Torí pé ìbínú dé bá Ọlọ́run lọ́wọ́. Èéfín sì jáde láti ohùn Ọlọ́run wá. Èéfín wá ń jáde láti ohùn Ọlọ́run wá. Torí pé ìbínú dé bá Ọlọ́run. God became so much angry to the extent that smokes are coming out from the nostrils of God. Inú bí Ọlọ́run bá yọ èéfín nímú. Iná sì tó jáde láti ẹnu rẹ̀ pẹ̀lú. Iná náà tó wá ń jáde lẹ́nu ẹ̀ Ọlọ́run bá di sàn. The Bible succeeded in symbolizing God. The Bible succeeds in symbolizing God. Wọ́n tún mú lórin. Chọ́ọ̀chì kan tí ó jìnnà síbì kan tí ó jìnnà sádùúgbò wájọ́ kan wọ́n wá ka bí ìjáde pásítọ̀ yẹn ń kà ó ní ṣe ẹ rí nísinsìnyí èéfín jáde láti imú Olúwa Ọlọ́run wa iná náà tún jáde mo wá wò báyìí pé inna lillahi wa inna ilaihi. Ó kà tán alákùnrin kò ní tìjú ló bá tún forin lé ó ní mo fi máa ń sọ pé ọba ni yóò máa jẹ́ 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 ọba tí a pè tó ń yọná lẹ́nu ọba ni yóò máa jẹ́ ọba tí a pè tó ń finá dáhùn ọba ni yóò máa jẹ́. Wọ́n pẹ́ olókùn làákàyè lọ́kùnrin. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí. Gba ago tí wáìnì ìbínú yìí kúrò ní ọwọ́ mi. The book of Jeremiah chapter 25 chapter 27 verse 25. Gba ago ọtí wáìnì ìbínú mi kúrò ní ọwọ́ mi. Kí o sì jẹ́ kí gbogbo orílẹ̀-èdè tí èmi ò rán sí mú. Wá jẹ́ kí gbogbo orílẹ̀-èdè àti Nàìjíríà tó fi wá dé Ìbàdàn bì. Kí wọ́n mú. Ẹ máa gbọ́ o Ọlọ́run ní gba ago ọtí wáìnì wá jẹ́ kí gbogbo orílẹ̀-èdè mú. Kí wọ́n mú. Kí everybody mú. Kí wọ́n sì máa ta gbọ́ngbọ́n. Mi gbọ́. Kí wọ́n sì máa ta gbọ́ngbọ́n. Wọ́n ní kí gbogbo èèyàn máa ta gbọ́ngbọ́n. Kí wọ́n sì máa ta gbọ̀ngbọ̀n. Kí everybody máa ta gbọ̀ngbọ̀n. Kí wọ́n sì máa ta gbọ̀ngbọ̀n. Tẹ̀síwájú. Ẹ mú. Wọ́n ní ẹ mú o. Kí ẹ mú àmúyó. Ẹ wàá mú tẹ́ ẹ yòó. Kí ẹ bì. Ẹ máa bì. Kí ẹ ṣubú. Ẹ tún wá ṣubú. Kí ẹ di aṣiwèrè. Ẹ wá di aṣiwèrè. Kí ẹ sì má lè dìde mọ́. Ẹ wá nílé dìde mọ́. Tí wọ́n bá sì kọ̀ láti mú. Tọ́ bá wá ní eléèlé àfẹ́ mú. Wọ́n sọ fún wọn pé. Lọ sọ fún wọn wípé. Báyìí ni Olúwa Ọlọ́run wí. Báyìí ni Ọlọ́run wí. Ẹ mú. Ẹ mú ni o. Múmu ni ẹ mú. Dandan ni o. Ẹ sì gbúdọ̀ mú dandan ni. Ẹ bá ń gbé títóbi fọlọ. Ẹ wá wò ó Ọlọ́run tó wá ní ẹ wo àlùkùránì tó ní ẹ wo àlùkùránì Ọlọ́run ò sì sọ ó ní tí ìbá ṣe ọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá ẹ bá ti máa rí a lot of discrepancies. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ mí wá. Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá. Wípé. Pé kí ni. Ọmọbìnrin ènìyàn méjì wà. Àwọn obìnrin méjì kan wà. Ìkíní tí ṣe Ahólíà. Ìkejì tí ṣe Úlíbà. Wọ́n sì ṣe panṣágà ní Íjíbítì. Wọ́n ṣe panṣágà ní ìgbà èwe wọn. Níbẹ̀ ni a ti gbé tẹ. Níbẹ̀ la ti gbé ṣe kí ni. Níbẹ̀ ni a sì ti gbé tẹ. Má wí. Àbí ó wí. Ṣé ó wí ni? Kò ṣe é wí. Tó bá wí ẹ̀ dàbí ìrú. And that is the book of God. Gbogbo eléyìí tá à ń sọ yìí a fi ń establish fún wa wàláì ní ẹnujọ́ mẹ́ta yìí àwọn Christian ṣe àwọn ìwé kan tó burú tó ní agbára against Islam. Tẹ́ ẹ bá dé bookshop kan tí mi ní dárúkọ wọ́n ń ta àwọn ìwé kan bẹ̀ ìwé kan wà níbí who is this Allah wàláì nínú gbogbo ìwé tó burú jù láyé oníwé kì í ṣe who is this Allah tán print 10 years ago lélẹ́yìí o this is another edition. Tẹ́ ẹ bá ka ìwé yìí ẹ tún wò pé
this is too much. Nínú ìwé yìí, wọ́n ní àwọn mùsùlùmí wọ́n lọ ṣe competition, Quranic competition. Ẹni tó wá gbégbá orókè tó ṣe first, pé kí ni gift tán fún un. Arákùnrin ó ní Nàìjíríà, gbogbo mùsùlùmí Nàìjíríà ṣe competition. Ẹni wá ṣe first Quranic competition, wọ́n wá fún ní ìdá méjì, wọ́n ní kó máa fi bẹ́ orí gbogbo àwọn èèyàn. Nílùú tó lófin. Nínú ìwé yìí, arákùnrin jíjẹ òmòṣe, ó ní ǹjẹ́ ẹ mọ ìdí tí àwọn mùsùlùmí tí wọ́n ṣe kí ń lo pósí báwọn Christian ṣe máa ń lò, ó nídìí ni wípé nígbà tí Jésù kú ó jí dìde ní ìjọ kẹta, Muhammadu náà wá ní ẹ̀yin èèyàn mi, Jésù jí dìde ní ìjọ kẹta, èmi tẹ́ ẹ rí tèmi náà bá kú ẹ má fi pósí sí mi kó lè bá a rọrùn fẹ́mi náà láti jí dìde ní ìjọ kẹta. Look at it. Ẹ ṣeun, wàláhì ó ti ya wèrè. Níbi ọdún mélòó kan sẹ́yìn, wọ́n ṣe àwọn ìwé kan, wọ́n ní kí wọ́n máa gbàdúrà fún gbogbo mùsùlùmí, wọ́n ní pray for democracy in Saudi Arabia. Wọ́n ní ẹ gbàdúrà kí democracy wá sí Saudi Arabia. And the quick death of King Fahd. And the quick death of King Fahd. Wọ́n ní ẹ ṣe yẹn. Wọ́n tún wá ní wọ́n ní pray that God should destroy Kaaba. Wọ́n ní the word Allah is not an ordinary name. The word Allah is not an ordinary name. Pray that God should cancel it. Pray that God should destroy Allah. Because Muhammad contracted HIV/AIDS. Eléyìí tí màá fi parí ẹ̀ ní wọ́n wá ní because Muhammad contracted HIV/AIDS. That is why the Muslims are performing. Ó ti gbàgbé gonorrhea. Wọ́n nítorí pé ànábì Muhammad ó kó àrùn kan tó ń pè ní AIDS àti gonorrhea, ìdí nìyẹn táwa mùsùlùmí. That is why the Muslims are performing ablution. Ìdí nìyẹn tá a fi ń ṣàlùwàlá. Can you see? Nílùú tó lọ́ba tó sì lófin, because Muhammad contracted HIV and gonorrhea, that is why we are performing ablution. Ablution tí Mósè ṣe nínú Bíbélì. Ablution tí Jésù ṣe nínú Bíbélì. And for your information, Jesus Christ was never crucified. Tó bá jẹ́ pé ìyẹn ni tọ́pìkì tá a fẹ́ sọ, ilé oṣù, ilé ọmọ, ilé oṣù, ilé ọmọ, ilé oṣù, ilé ọmọ ń bì. Wàláì, gbogbo èyí tá à ń pariwo kiri wípé mo tẹríba síbi àgbélébù, mo tẹríba síbi àgbélébù, dáríjì mi o, kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, fún mi láyọ̀ kí n lè wọ̀jọ́bọ́. Wàláì irọ́ ni Jésù. Ìyà ẹ̀ṣẹ̀ tó bá jẹ Gbogbo ẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa má ṣe o, torí rẹ̀ ló ṣe jìyà. Àjẹkùn ìyà. Kò possible. Ànábì wa Isa alayhi salatu wa salam, Jesus Christ was never crucified. Tó bá yẹ pé Jésù ti ru ẹ̀ṣẹ̀ lọ, ìtàn sọ ni pé gbogbo àwọn ará Ìbàdàn ẹ̀ṣẹ̀ yín ẹ dà á síbẹ̀. Ará Ọ̀yọ́ ẹ̀ṣẹ̀ rẹ dà á síbẹ̀. Nàìjíríà lápapọ̀ ẹ̀ṣẹ̀ rẹ dà á síbẹ̀. Gbogbo Áfíríkà ẹ̀ṣẹ̀ rẹ dà á síbẹ̀. Ẹ̀ṣẹ̀ wa bàṣíà ẹ̀ṣẹ̀ wa kún. Wọ́n wá ń wá aláàrù tí ó ru ẹ̀ṣẹ̀. Wọ́n wá rí ọmọ àtàkà tàbí area boys. Wọ́n wá rí Jésù ọmọ kan sọ tí Ọlọ́run bí. Náà wá gbé fún pé Jésù ìwọ lóòrù. Lónà ṣe ẹ má jẹ ìrù, wọ́n ní àóòrù. Ẹ má jẹ ìrù, àlóòrù. Wọ́n wá fi ọ̀rọ̀ kan sí Jésù lẹ́nu. Ọ̀rọ̀ burúkú ni. Níbi ijọ́ mẹ́ta sẹ́yìn nígbà tó ń ṣe Easter, wọ́n ń show the life of Jesus Christ lórí internet, lórí DSTV. Wọ́n wá show bì kan, Jésù wà lórí igi àgbélébù. Ó wá ní, oh my God, my God, why have you forsaken me? Ìtumọ̀ rẹ̀, Ọlọ́run mi, Ọlọ́run mi, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ tó o fi kọ̀ mí? O sì kọ̀ mí lẹ̀, o dé wọ́n bà tèmi jẹ́. Ànábì Ọlọ́run. It is an insult. It is an insult par excellence to the majesty of Allah. Òjíṣẹ́ Ọlọ́run kó wá máa sọ pé Ọlọ́run mi, o sì bà tèmi jẹ́, o sì wú ọ̀nà tó fi bà tèmi jẹ́ báyìí. Is it possible? Is it commonsensical? No. Jésù ò lè sọ. There are so many places in the Bible tí Jésù ti establish pé èmi tẹ́ rí mi ní ikú nǹkan kan ò ní ṣe mí. Ẹ jẹ́ n kó ti méjì péré. In the book of Matthew chapter 12 verse 39 to 40, wọ́n bi Jésù léèrè pé we need a sign, a fẹ́ àmì
ó ní kò sí àmì kan tá a fi hàn kò sí àmì kankan except the sign àyàfi ti àmì wòlíì jónà except the sign of Jonah. nítorí jónà gbé ẹ máa ọjọ́ gbọ́ o, ẹ̀yin ìyá mi nítorí Jonah. ó gbé ọjọ́ mẹ́ta òru Can àti you òru see mẹ́ta gbogbo wa la ẹ mọ ìtàn ànábì Yunus alayhi salatu wa salam ẹja gbé mi nígbà tọ́lọ́ ní kó lọ jẹ́ṣẹ́ ẹja gbé mi nígbà tí Jonah tí Yunus tó ń sá lọ lórí omi tó ń kúrò ní the land of Nineveh wọ́n wá ní wọ́n dé inú ọkọ̀ ojú omi ìjì wá bẹ̀rẹ̀ nígbà tí ìjì bẹ̀rẹ̀ wọ́n wá wò pé ẹnìkan ti ṣe Ọlọ́run bí fún rẹ̀ ló volunteer pé èmi ni mo ṣe Ọlọ́run wọ́n ní okay what next wàá kó bá gbogbo wa ní ló bá ní mi ì ní fẹ́ kí ẹ̀jẹ̀ wà lórí mi fúnra ara mi màá kúkú bọ́ sódò kí n mà kí mo para mi at that particular time Jonah bọ́ sódò ẹni bá bọ́ sínú òkun kí la àgbàpọ̀ ti ṣẹlẹ̀ sí àgbàpọ̀ ti kú Jonah wá wà ńbẹ̀ bí Jonah ṣe ń bọ́ sínú omi báyìí wọ́n ní ẹja ńlá whether shark or whale ó gbé mi ẹni tẹ́jà bá gbé mi ó sì wà láyé àbó ti kú ó ti kú Jonah now spent 3 nights and 3 days in the belly of whale ó lo òru mẹ́ta àti ọjọ́ mẹ́ta nínú ẹja on the 3rd day inú ẹja ló wà Islam ló jẹ́ àmọ̀ pé tí sọ ní pé la ilaha illa anta subhanaka inni kuntu minas inni kuntu minaz zalimin. inú Islam ni gbígbàdúrà wà màá wá fún yín láṣìírí kan tẹ́ fi gbà ní àárọ̀ yìí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn pátá wàláì dáadáa ni gbogbo ohun tó bá ṣẹlẹ̀ aburú ni ó dáadáa wàláì dáadáa ni àwọn Christian ló máa ń sọ pé èṣù ló ní rádaràdá dáradára ti Ọlọ́run mò ń sùn lé nígbà tí mo wà ní school mo wà ń bẹ̀ ńjọ́ kan lẹ́yìn ìkùlé ọ̀dọ̀ wa church kan wà ń bẹ̀ arábìnrin yẹn wá ń ṣèwàásù ó ní ọmọ Ọlọ́run ní ẹ̀ èṣù ló ní rádaràdá dáradára ti Ọlọ́run wọn wá jẹ́ kí n sùn bàbá rẹ̀ ní ó yálégbé bàbá rẹ̀ ò ní ó rẹ́ǹtì ilé mo wá wò báyìí mo ní à obìnrin yìí ò mọ bíbélì nínú gbogbo àwọn tá a wà ń bí ẹ dákun tá a lè ò ní lísòro náà kó náwó òkè kò sí àmọ́ bẹ́ẹ̀ lọ́ni pé àdánwò tí ó jù gbàgbọ́ wa lọ́kọ́ lọ́mọ gbé kò wá in Quran chapter 6 verse 17 Allah says wàyí yam sansi kàlá rẹ̀ zeri fàlà káṣífàlà òyìn là ń wà tí n bá gbé nira bí kọ́mọ Ọlọ́run bá ẹ̀dẹ́ gbé ènìyàn ìnira kan nìkan kò sí ẹnìkan tó lè yọ àfẹ̀mí Ọlọ́run and that's it. Ní ọjọ́ ayọ̀. nínú bíbélì the book of Ecclesiasticus chapter 7 verse 14 Ní ó ní ọjọ́ ní ọjọ́ ayọ̀ máa yọ̀. ní ọjọ́ ìbànújẹ́ gbàgbé Ọlọ́run ọba tó ṣe àkọ́kọ́ àkọ́kọ́. òun náà ló ṣe ẹ̀kejì ẹ bá ń gbé títóbi fọ́lọ́. kí wọn kí ó lè mọ̀ in the book of Isaiah chapter 45 verse 6 to 7 wọ́n ní kí wọ́n kí wọn kí ó lè mọ̀ Ẹ̀hẹ́n, láti ìlà oòrùn wá àti láti ìwọ̀ oòrùn wá pé kí ni pé Ẹ̀hẹ́n. kò sí ẹnìkan lẹ́yìn mi Ọlọ́run ní kò sí ẹnìkan lẹ́yìn èmi Ọlọ́run èmi ni Olúwa èmi ni Ọlọ́run kò sí ẹlòmíràn mọ́ tẹ̀síwájú mo dá ìmọ́lẹ̀ Ọlọ́run ní èmi Ọlọ́run Allah èmi ni mo dá mọ́lẹ̀ mo sì dá òkùnkùn èmi náà ni mo ṣòkùnkùn mo ṣe àlàáfíà èmi ni mo ń ṣe mo àlàáfíà sì dá ibi èmi náà ni mo dá bí èmi Olúwa ni ó ṣe gbogbo èmi nǹkan Ọlọ́run ni mò wọ̀nyí ń ṣe gbogbo ẹ̀ Ọlọ́run ní ròyìn rẹ̀ á ní wàá náwó àdìyàkà wà àbùkà wa annahu wadiaka wa abuka attribute Ọlọ́run ni èmi lọ́ba tí í panilẹ́kún èmi lọ́ba tí í panilẹ́rìn. wa annahu wa mo ń bọ̀ amata má jẹ́ ká lọ wa mi ì tí ì fẹ́ má jẹ́ kí n digress ìtàn lọ ń sọ láàrin kò sẹ́nìkan tó lè dìde nínú àwa tá a wà mí tá a lè mi tẹ́ ẹ rí ni mò ń panilẹ́kún mò ń panilẹ́rìn ẹ dákun só wà ẹ̀yin bàbá mi só wà kò sí and that is why today tọ́lọ́ bá ń sọ pé ni mò ń panilẹ́kún mò ń panilẹ́rìn àwa náà mọ̀ rí practical example níbi tẹ́ ẹ bá ti rí níbi tá a wà lánàá yìí làwọn kan ti ń rejoice tán rejoice tọkọ máa pè ìyàwó pé I thank God I have been promoted I have been given so I have secured this contract níbi tán ti ń rọ bàbá tí wọ́n tínú ọkọ tí ń dùn lẹ́ẹ̀tìrí tí wọ́n máa rọ bàbá tí wọ́n máa rọ ìyàwó ní kílódé wọ́n á ní ọmọ kan ṣoṣo tọ́lọ́ fún wọn tó jẹ́ the only breadwinner of the family Ọlọ́run tí mo sọ́dọ̀ Allah is the doer of whatever he wills tí ò sẹ́ni tí ó mu à ń bọ̀ lánàá wọ́n wá ń sọ fún mi pé sísá wa kan fẹ́ bímọ níjẹta wọ́n níbẹ̀ náà ló dẹ̀jọ́ lọ́ọ̀ ní mo wá wọ pé wọ́n wà ṣe wọn bá a tún ṣe débì ǹjẹ́ ká máa jókòó náà bá tún sọ fún wa pé bàbá wa kan bàbá àdẹ̀rẹ̀ alákùrẹ́ wọ́n ní bàbá yẹn jáde kó láyé àwọn èèyàn wa tán bọ̀ látàkùrẹ́ tí wọ́n àtẹ̀tẹ̀ wọ́n ní wọ́n sin bàbá yẹn lọ́wọ́ ó di méjì ó wá di nírọ̀lẹ́ náà bá tún sọ fún wa pé ìkànnà bàbá wa nílé ẹnjìnà Babalọ́lá Àdùbí bàbá náà jáde kúrò láyé èèyàn mẹ́ta lánàá bí wọ́n ṣe ń announce fún ẹ bí wọ́n ṣe announce tẹnìkọ̀ọ̀kan wájọ́ kan náà ni and that is why we used to say ilé ayé tẹ́rí is just like a hall with 2 doors where with one passes in and one out èyí ó wọlé yóò jáde that is why Allah, the only prophet of Islam sallallahu alaihi wasallam says live in this world like a stranger be in this world like a visitor mélòó ni gbogbo ilé ayé èyí tó ṣe pàtàkì náà ni pé where we are going níbi tá à ń lọ now
Jonah wá lò 3 days and 3 nights in the belly of whale gbogbo èèyàn gbà kó ti kú but on the 3rd day ẹja wá pọ Jonah jáde Jésù wá ní bí ọ̀rọ̀ tèmi náà ó ṣe rí nì. bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọmọ ènìyàn ó ṣe lo ọjọ́ mẹ́ta òtún àwọn èèyàn mẹ́ta. ó rò wípé èmi náà ti kú ni but mi ì ní kú Jésù wá ní àmì tèmi náà yóò dàbí wòólì Jonah ẹ bá ń gbé títóbi fọlọ. kò yé wọn because the Christians they do not have spiritual discernment tí wọ́n fi discern tí wọ́n fi yé wọn zoom bukumunu humuyu fahumla ẹni tọ́lọ̀ bá ní yóò máa yé ni yóò máa yé gbogbo wa tá a ṣẹ́kù sínú Islam ìfẹ́fọ́ Ọlọ́run ni ìrámọ̀ Ọlọ́run ni àánú Ọlọ́run ni tó bá wu Ọlọ́run ayàyàn ní kèfèrí tí ò sẹ́ni tí ó mu nísinsìnyí àlìjánà wà iná wà àwọn kan lọ́wọ́ fi sínú àwọn kan lọ́wọ́ fi sálìjánà a máa bẹ lọ́nà pé èrè Ọlọ́run tó bá kú gẹ̀rẹ́ báyìí tí máa jáde kú láyé má jẹ́ kí Islam yóò bọ́ lọ́wọ́ mi and that is the special prayer tá a máa ṣe nísinsìnyí ní ìdájọ́ ayé yìí yóò dé. Jésù ní sọ yẹn ó ní nísinsìnyí ní ìdájọ́ ayé yóò dé. tí a ó lé mi aládé àlàáfíà jáde kúrò láyé. tí a gbé èmi Jésù ọmọ ènìyàn kúrò láyé. àti èmi. Jésù wá ní àti èmi. bí a bá gbé mi sókè kúrò ní ayé. The book of John chapter 12 verse 27 tá a bá gbé mi Jésù kúrò sókè láyé. èmi ó fa ọgbẹ́ yẹn sọ́dọ̀ mi. Jésù ń sọ èyí. ó ń wí èyí. ẹ máa gbọ́ Jésù ní tí a bá gbé mi sókè kúrò láyé. ó ń wí èyí. Jésù ń sọ eléyìí. ó ń sọrú àpẹẹrẹ ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú kí lọ́lọ́run sọ náà Al-Qur'an ọlọ́ni báàlì rafa aláwọ̀ ilé wàkánà láwọ̀ àti ìsàn. báàlì rafa aláwọ̀ ilé yìí wà ọlọ́ni àgbẹ̀ lọ sókè ni àjẹwọ́n orí Jésù kàn mọ́ àgbélébù. now níbi tí mò ń bá lọ ọ̀dà ẹ̀jẹ̀ nfìkan kún in the book of Luke chapter 24 verse 36. Luke chapter 24. bọ́n ti sọ nǹkan wọ̀nyí lọ́wọ́. now wọ́n ní bí wọ́n ti ń sọ nǹkan wọ̀nyí lọ́wọ́. Jésù ti kálára sì dúró láàrin wọn. Jésù ti kálára rẹ̀ ó wá wọlé sí wọn láàrin lẹ́yìn ìjọ kẹta tán rò pé wọ́n ti pa Jésù. ó sì wí fún wọn wípé. Jesus said unto them. àlàáfíà fún yín o. ẹ gbọ́ o kí ni Jésù sọ yẹn salamu alaykum. tẹ̀síwájú. ṣùgbọ́n àyà fò wọ́n. ẹ̀rù wá bà wọ́n. wọ́n sì díjì. wọ́n díjì they became frightened. wọ́n ṣe bíi pé àwọn rí òkú. ẹ máa wò ó wọ́n rò pé àwọn rí òkú they thought they were looking at a resurrected being they thought they were seeing a ghost a metamorphosized person a spiritualized entity wọ́n rò pé àwọn rí òkú. Jésù wípé. Jesus now said. èé ṣe tí ara yín kò lélẹ̀. ẹ̀yin ọmọlẹ́yìn mi orí yín ò pé èé ṣe tí ẹ̀rù fi ń bà yín. èé ṣe tí ìròkúrò fi ń sọ nínú ọkàn yín. èé ṣe tí ìròkúrò fi ń sọ lọ́kàn yín pé mi Jésù ti kú òkú Jésù lẹ́ ń wò. ẹ wo ọwọ́ mi. behold my hands. àti ẹsẹ̀ mi. ẹnà kàn mí má gbélébù ojú àgbélébù dà àtẹsẹ̀ mi. kí ẹ lè rí i pé èmi ti ká lára mi ni. it is I myself n ò sòkú èmi Jésù ní tẹ́ bá dì mí mú èmi Jésù ọmọ ènìyàn ni. ẹ dì mí mú. Jesus said feel me touch me embrace me. nítorí òkú kì í ní eegun lára. ẹ bá ń gbé títóbi fọlọ. ẹ̀yin sì rí mi àti ẹran. gẹ́gẹ́ bí ẹ ti rí mi tí mo ní. èmi Jésù ni ìwé sòkú ń òkú. nígbà tí wọn kò sí ìgbàgbọ́. Bíbélì nígbà tí wọn àti ìgbàgbọ́. pẹ̀lú ayọ̀ àti yanu. àwọn ọmọlẹ́yìn ní Ọlọ́run mọ̀ ṣeun ẹnu ń yà wọ́n. ó sì tún fún wọn wípé. Jesus now said unto them. jẹ ní ohunkóhun tí mo lè jẹ níbí. ó dáa tẹ́ ẹ̀ bá gbàgbọ́ do you have anything I can jẹ níbí? tẹ̀síwájú my friend. wọ́n sì fún un ní ẹja bíbù. wọ́n wá lọ wá àjẹkù ẹja. àti afárá oyin. àti afárá oyin. Jésù sì gbà á lọ́wọ́ wọn. Jésù bá gbà á. ló bá jẹ ní sàmọ́ndà. Jésù bá gbà á ló bá jẹ. What was he proving? He was proving that èmi Jésù mi ṣòkú. Now mo fẹ́ fi kinní kan hàn yín nínú Bíbélì tó jẹ́ pé látijọ́ ta ti ń ṣe wáàsí mi ìṣerú ẹ̀rí. Ẹ bá mi sí the book of Nehemiah àti the book of Ezra ẹ bá mi ṣí ẹ jọ mò ń fẹ́ ẹnìkan tó lè ka èdè òyìnbó ń bì èdè òyìnbó nínú níbì ẹ bá mi ṣí Ezra chapter 2 ń bì then ẹ ṣí Nehemiah chapter 7 ń bì oyoyoya Ezra chapter 2 níbì no Ezra chapter 2 Nehemiah chapter 7 Ezra chapter 2 Nehemiah chapter 7 the book of Nehemiah níbẹ̀ yẹn Nehemiah chapter 7 verse 6 ẹ lè kéde òyìnbó dáadáa ẹni PhD nínú English okay Nehemiah chapter 7 verse 6 Nehemiah chapter 7 ẹgbẹ́ wa ṣé àjọ wa ni
àjọwá NASFAT member ní good Nehemiah chapter 7 tàtúlọ́lọ́mọdé òyìnbó kà that can read fluently ẹnìkan ti wà ń bì ṣé ẹ̀mẹ̀dẹ̀ òyìnbó kà dáadáa now okay Ezra chapter 2 oh kí ni mo ní kẹ́yìn kàn bí Nehemiah chapter 7 Ezra oh ẹ bá mi ṣí ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹgbẹ́fẹ́ tó bá mọ̀ sí Ezra chapter 2 ohun tí mo fẹ́ fàyọ ẹ̀ tẹ́fì rí i pé wàláì ní tó bá dojúrú láyé yóò dẹ̀sẹ̀rẹ̀ tó bá dijọ́ gbèǹde àlìkíyàmọ́ definitely Islam ọlọ́run mọ̀ fún wa ní o ó yá ẹ̀ rí bẹ́ẹ̀ mọ́ ni Nehemiah chapter 7 verse 6 ṣé ẹ ti rí Nehemiah ń bì okay Ezra ń bì Ezra chapter 2 láti verse 1 now níbí ó yá ẹ̀ka ẹ fún mi ní microphone kan ẹ̀ka Nehemiah chapter 2 Ezra chapter 2 Nehemiah chapter 7 kẹgbẹ́ láti verse 6 Nehemiah chapter 7 verse 6 Ezra chapter 2 verse 1 ẹni tó bá kọ́ rí kókà. Now, these are the people of the province who came back from the captivity of those who had been carried away, who Nebuchadnezzar, the king of Babylon, had carried away to the very Babylon. good. Wọ́n ń pe arákùnrin kan ní Nebuchadnezzar the king of Babylon. Àwọn tó kó ní ìgbègùn at the end of the day wọ́n release wọn ẹ wá máa wo iye wọn o the book of Nehemiah ó sọ iye wọn the book of Ezra ó sọ iye wọn ó yá ẹ tẹ̀síwájú. And who returned to Jerusalem bẹ́ẹ̀ni and Judah, everyone to his own city. ó yá next chapter ó yá ẹ máa Those kà who came with Zerubbabel were Joshua, Nehemiah, Syriah, Realiah. next chapter. The people of Parosh. The people of Parosh àwọn mélòó 2,172. 2,172 kí ni people of Parosh ń bẹ̀ yẹn 2,172 níbí Yes, sir. ní Ezra mélòó ni Yeah, Ezra ni ní Nehemiah ńkọ́ in the book of no the people of Parosh straight the children of Ara are 650 Parosh lẹ́ẹ̀kọ̀ọ̀kan Parus. These are the children. These are the children of the province that went up out of the captivity of those that had been carried away, whom Nebuchadnezzar, the king of ẹgbẹ́ Babylon. láti verse 8 ọ̀ya the children The children of Paros, Parosh mélòó ní bí 2,172. 2,172 mélòó ní bí 2,172. 172 2,172 mélòó ní bí 2,172 ẹ dákun is it jọra wọn yes it is Jọra wọn. now lẹ́yìn Parosh kí ló kù Yeah. The people of Shephatiah, 372. the people of Shephatiah, 372. 372 níbi ìtọ́dọ̀ yín mélòó ni the people of Shephatiah ẹ máa wo táwọn ń kà Children of The people of Shephatiah. the children of Sabataya 372. ẹ dákun ìyẹn náà wọ́n gbà àbí wọn àgbà wàláì àwọn méjèèjì yẹn gbà ẹ máa wo wàhálà wa bẹ̀rẹ̀ báyìí number 3 The people of Ara, the people of Ara 775. 775 ó dáa tó the people of Ara The children of Ara 652. 775 652 ẹ bá ń gbé títóbi fọlọ ẹ wá kọ́lẹ̀ kẹ́ ẹ lọ́ máa wò ó kọ̀ọ̀kan wàláì conflicting figures in the book of God èyí tí n tún wá fi hàn eléyìí fọ́nì gan eléyìí fọ́nì 1 Samuel no mi tí ì lo bẹ̀ yẹn ẹ bá mi ṣí 2 King chapter 19 bẹ́ẹ̀ yẹn 2 King chapter 19 ẹ jẹ́ bá yín sí o. sálíwà nàbí kẹrí 2 King chapter 19 verse 1 ẹ máa wo eléyìí o sálíwà nàbí kẹrí àwa mùsùlùmí wàláì ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́ 2 King chapter 19 verse 1
2 King chapter 19 verse 1. Now, tí mo bá ti ń kà, ẹ dákun, ẹ máa wò, bóyá arọ ni mò ń pa, mo fẹ́ máa ka 2 King chapter 19 verse 1 níbí. And it came to pass, when King Ezekiel heard it, that, and it came to pass, when King Ezekiel heard it, that he rent his clothes and covered himself with sackcloth and went into the house of the Lord. And he sent Eliakim, who was over the household, and Sheba the scribe, and the elders of the priest, covered with sackcloth, unto Isaiah the prophet, the son of Amos. And they said unto him, Thus says Ezekiel, this day is a day of trouble and of rebuke and of blaspheming, for the children are come to the bath, and there is not strength to bring forth. And it may be the Lord thy God will hear the words of Rabshakeh, whom the king of Assyria his master has sent to reproach the living God, and will reprove the words which the Lord thy God has heard. Wherefore lift up the prayer for the remnant that is left. So the servant of the king Ezekiel came to Isaiah, and Isaiah said unto him, Thus here you shall say unto master, Thus says the Lord, be not afraid of the words that you have heard. Wherewith the servant of the king of Assyria have blasphemed me. Behold, I will send a blast upon him, and he shall hear a rumor, and return to his own land. Moshingba, oda. Tori time, ẹ jẹ́ n ka the last verse. Hello, the last verse. Bóyá bá tèmi mu. Ẹ máa wo magic o. The last verse. Good. And it came to pass, as he was worshipping in the house of Nisrog, his God, that Adramelech and Sheraz his son smote him, and the sword, and they escaped into the land of Armenia. The Hesodon his son resigned in his instead. Now it came to pass, as he was worshipping in the temple of Nisrog, Ina ni moka. his God, That his sons Adramelech and Sheraz struck him down with the sword, and they escaped into the land of Aramean. Then Esarhaddon his son raised in instead. The same thing. Now, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam.